lórílẹ̀‐èdè nàìjíríà ìjẹlẹ́sìn ìjẹsìn kò yẹ wá lórílẹ̀‐èdè nàìjíríà èmi ló kàn èmi kọ́ ló kàn òun kọ́ ló kàn lórílẹ̀‐èdè nàìjíríà. ǹjẹ́ a ti ṣe orílẹ̀‐èdè yìí bá a ṣe ṣèlérí pa a fẹ́ ṣe é? ǹjẹ́ a ti gbé e débi tá a sọ pé a fẹ́ gbé e lọ? ǹjẹ́ a ti sọ gẹ́gẹ́ bá a ṣe sọ kalẹ̀ nígbà nìsọ́nà ni là á gbé e gbà? àbí kálukú wa ńlá ń ṣe nǹkan eléyìí tó tinú wa wá eléyìí tó tako in tá a sọ nígbà ni? ṣé kì í ṣe pé ìgbésẹ̀ tá à ń gbé lásìkò yìí òun náà ló lòdì sí in tá a láfẹ́ ṣe fáwọn aráàlú? tó bá yẹ pé bẹ́ẹ̀ ló bá rí, ẹ jẹ́ ká lo àkókò eléyìí tá a fi ń gbọ́rú eléyìí tí ń jáde sí wa létí yìí láti ṣe àgbéyẹ̀wò ìlànà eléyìí tá a fi ń ṣe orílẹ̀-èdè nàìjíríà, ọ̀nà eléyìí tá a fi ń ṣe agbègbè eléyìí tá a wà, ipò eléyìí tán fi wá sí, bó o là ń ṣe é, ǹjẹ́ a ṣe bó ṣe tọ́, ǹjẹ́ a ṣe bó ṣe yẹ? ǹjọ́rọ̀ wa ò tí máa tako tá a sọ níjó ní nígbà tá a fẹ́ dépò? tó bá yẹ pé tá a sọ nígbà tá a fẹ́ dépò ó ti yàtọ̀ sí bá a ti ń ṣe lónìí, àǹfààní wa o láti tún ọmọlúàbí wa ṣe, nítorí pé ìjẹ́ ọmọlúàbí, ìṣesí ọmọlúàbí òun náà ló lè fún wa láǹfààní láti tún béèrè ipò míì. kò sì sí òpin ipò láyé, èyí ó tún mọ ní tó fẹ́ béèrè fún ni. ẹ kú ìrọ̀lẹ́ sà, ẹ kú ìrọ̀lẹ́ mà, ẹ kú dédé àsìkò yìí. Ọmọkẹ́hìndé Ṣọlá ló kọ tèmi, MC Vanguard mú kí n káàbọ̀ sínú àkọ́tún ẹ̀ ètò ojúkojú láti iléeṣẹ́ rédíò. ó sì máa dà. ó sì ń rí bẹ́ẹ̀ ni ó sì máa dà. ẹ bá ń dákọ yín káwọn ará líle mọ̀. orúkọ tèmi ni Honorable Taiwo Lukman Kelani, Alhaji Kelati bàbá ni ọ̀pọ̀ èèyàn mọ̀ mí sí. Kelati bàbá. mi ẹni rọrùn ló bá dé. àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Thank you my brother. muslim eléyìí tá à ń pariwo yìí kí lẹ́yìn mọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀ sà. ẹ ṣe olóòtú muslim ticket wọ́n ti ń fà láti 2022 ká tó dìbò 2023. bẹ́ẹ̀ni. ìdìtẹ̀ bá dẹ̀ wò ẹ wo MKO Abiola àti Baba Gana Kingibe. bẹ́ẹ̀ni. it's a muslim ticket 1993 tọ́lọ́run ò gbà fún wa bẹ́ẹ̀. tẹ̀ bá dẹ̀ wá wo 1993 sí ìgbà tá a dìbò yẹn 30 years gẹ́rẹ́gẹ́ bẹ́ẹ̀ ni síra wọn. so hope 93 ládẹ̀ ń bá pòǹgbà yẹn náà. bẹ́ẹ̀ni. so renew hope náà lélẹ̀. so muslim ticket kò sí bí aṣíwájú ṣe lè ṣe àfi kó tún lò bẹ́ẹ̀. àfi kó lò bẹ́ẹ̀ because ní ọ̀dọ̀ wọn ní apá àríwá lọ́hùn tẹ́ bá rí pé wọ́n ti ń fà tipẹ́tipẹ́ wọ́n lọ ń gbé Kwankwaso wá, wọ́n lọ ń gbé Lágbájá wá, wọ́n lọ ń gbé Tàmẹ̀dù. muslim náà ni wọ́n tún sì ń gbé wá. àwọn kan sọ̀rọ̀ lórí asòfin aṣojúṣòfin abẹnuganlẹ́gbẹ̀mọ aṣojúṣòfin tẹ́lẹ̀ Yakubu Dogara ní bí ọdún mélòó kan sẹ́yìn pé ó ṣeéṣe kí wọ́n bójú yọ. ṣé kìí ṣe pé ní tí wọ́n dọ́gbọ́n tò kalẹ̀ rè? ẹ rí pé gbogbo ẹ̀ ti ń fojú wọn díẹ̀díẹ̀. èmi ò mọ nǹkan kan. ó ti ń fojú wọn. tẹ bá rí pé ọ̀pọ̀ nínú àwọn tó jẹ́ pé àríjẹ nínú màdàrú wọ́n ti ń yọra wọn díẹ̀díẹ̀. èwo tún la àríjẹ nínú màdàrú. bàbá wọn wà. èmi ò dá wọn mọ̀. àwa mọ̀ wọ́n di òṣèlú. olóṣèlú dára yín mọ̀. bẹ́ẹ̀ ni adára wa mọ̀. àríjẹ ń di òṣèlú ni wọ́n máa wà ní ìgbà kan bọ̀ tí wọn ò bá ti rí nǹkan kan bẹ́ẹ̀ wọ́n máa dùn kó bàjẹ́. ṣùgbọ́n àwọn tí ẹ̀ ń sọ pé àríjẹ ń di màdàrú yìí. bẹ́ẹ̀ni. wọ́n ní pọ́ìntì o. kí ni bàbá? nǹkan tí wọ́n rán mọ́nu. kí ni bàbá? lára nǹkan tí wọ́n sọ. bẹ́ẹ̀ni. ni pé ìṣàkóso tí ń lọ lọ́wọ́ yìí. bẹ́ẹ̀ni. wọn ò tẹ́tí sí ẹkún àwọn aráàlú. wípé nǹkan tí wọ́n fẹ́ ṣe nìkan ni wọ́n ń tẹ̀lé pé àwọn ò sì fẹ́ sí mbẹ́. eléyìí tí ẹni tó ti gbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Kaduna Malam Nasiru El-Rufai tó sọ èyí tó dàbí pé ó dàbí ẹ̀fẹ̀ ó sì dàbí ẹ̀rín. ó ní èyí tí alákòóso fún ọ̀rọ̀ gbòkègbodò ọkọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀ ọ̀mọ̀wé Rotimi Amechi. bẹ́ẹ̀ni bàbá. eléyìí táwọn sọ wípé ebi ń pa àwọn bóyá wọ́n gbẹnu àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà sọ̀rọ̀ ni. torí èmi ò rò pé yẹn lè ṣe gómìnà lọ́dún mẹ́jọ kó tó ṣe alákòóso lórílẹ̀‐èdè Nàìjíríà. àbí bàbá. lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ kò tiẹ̀ o. bẹ́ẹ̀ni bàbá. lórílẹ̀‐èdè Nàìjíríà. bẹ́ẹ̀ni. kéèyàn wá sọ pé ebi ń pa òun tó bá jẹ́ orílẹ̀‐èdè bòmíì tó jẹ́ pé owó tí wọ́n fi ń ṣe àkóso àwọn tí ń darí wọn bẹ́ẹ̀ni kì í ṣe pé owó tó pọ̀. wọ́n sì ń gba sálárì.
èmi ọmọ. wọ́n gbà èso ó lóṣèlú. kò sí gómìnà tó wá ní ìlú kọ̀ọ̀kan tán bá kú òun bẹ́ẹ̀ wọ́n sì ń fún wọn ó dìgbà tán bá kú kan tó stop ẹ̀. ó dìgbà tí wọ́n bá kú. kan tó stop ẹ̀ wọ́n sì ń gba obìnrin tí kò bìntín. sẹ́rí obìnrin kò bíntín. bẹ́ẹ̀ni. ẹ má jẹ́ a lọ bẹ̀. ní orílẹ̀-èdè nàìjíríà. bẹ́ẹ̀ni. kò sí owó tí wọ́n ń san fáwọn tó dipò òṣèlú mú tó bíntín ní ìbámu pẹ̀lú bọ́rọ̀ ajé orílẹ̀-èdè nàìjíríà ṣe rí lára àwa aráàlú. bẹ́ẹ̀ni. ẹ kúrò lórí ipò bíntín. ẹ já lọ sókè lọ́wọ́ àbọ̀. ẹ ṣe. Let's be one love in unity.